Psalm orí kejìdínlógójì. Olúwa, má fi ìbínú bá mi wí, má sì fi ìrunú rẹ jẹ mí níyà. Nítorí pé ọfà rẹ ti wọ̀ mí lára, ọwọ́ rẹ sì ti bà mí. Kò sí ibi kan tí ó gbádùn ní gbogbo ara mi nítorí ìbínú rẹ. Kò sì sí àlàáfíà nínú gbogbo egungun mi nítorí ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀ṣẹ̀ mi ti bò mí lórí mọ́lẹ̀, ó ń rìn mí mọ́lẹ̀ bí ẹrù ńlá tí ó wúwo jù fún mi. Ọgbẹ́ mi ń kẹ̀, ó sì ń rùn nítorí ìwà òmùgọ̀ mi. Ìbànújẹ́ dorí mi kodò pátápátá, mo sì ń ṣọ̀fọ̀ kiri tọ̀sán tòru. Gbogbo ẹ̀gbẹ́ mi ní ń gbóná fò, kò sí ibì kan tí ó gbádùn lára mi. Àárẹ̀ mú mi pátápátá, gbogbo ara sì wó mi. Mò ń kérora nítorí ẹ̀dùn ọkàn mi. Olúwa, gbogbo ìfẹ́ ọkàn mi ni o mọ̀, ìmí ẹ̀dùn mi kò sì pamọ́ fún ọ. Àyà mi ń lù pìpìpì, ó rẹ̀ mí láti inú wá, ojú mi sì ti di bàìbàì. Àwọn ọ̀rẹ́ àti àwọn ẹlẹgbẹ́ mi ta kété sí mi nítorí àrùn mi. Àwọn ẹbí mi sì dúró lókèèrè réré. Àwọn tó fẹ́ gba ẹ̀mí mi dẹ tàkúté sílẹ̀ dè mí. Àwọn tí ń wá ìpalára mi ń sọ̀rọ̀ ìparun mi, wọ́n sì ń pète àrékérekè tọ̀sán tòru. Ṣùgbọ́n mo ṣe bí adití, n kò gbọ́. Mo dàbí odi tí kò lè sọ̀rọ̀. Àní, mo dàbí ẹni tí kò gbọ́rọ̀, tí kò sì ní àwíjàre kan lẹ́nu. Ṣùgbọ́n Olúwa, ìwọ ni mò ń dúró dè. Olúwa, Ọlọ́run mi, ìwọ ni yóò dá mi lóhùn. Nítorí tí mò ń gbàdúrà pé àwọn tí ń pẹ̀gàn mi má yọ̀ mí nígbà tí ẹsẹ̀ mi bá yẹ̀. Nítorí pé mo ti fẹ́rẹ̀ẹ́ ṣubú, mo sì wà nínú ìrora nígbà gbogbo. Mo jẹ́wọ́ àṣìṣe mi, mo sì káàánú fún ẹ̀ṣẹ̀ mi. Àwọn tí ń bá mi ṣọ̀tá láìnídìí lágbára, àwọn tí ó kórìíra mi láìtọ́ sì pọ̀. Àwọn tí ń fi ibi san oore fún mi ń gbógun tì mí, nítorí pé rere ni mò ń ṣe. Olúwa, má kọ̀ mí sílẹ̀. Ọlọ́run mi, má jìnnà sí mi. Yára wá ràn mí lọ́wọ́, Olúwa ìgbàlà mi. Àmín.